Olúwa bá ti gbẹ̀san rẹ olùfẹ́. o ò lè dá ìjà ara rẹ gbè. Bí Olúwa bá ti gbẹ̀san ẹ sà kò sọ̀rọ̀ lẹ́nu ẹ. Wo bàbá máa ń sọ̀rọ̀ kan pé omi ayé wọn kì í fi bọ́kẹ́ẹ̀tì gbọ̀n sà. Ogun tí wọ́n ń jà yìí ó ti jà wọn aṣíwájú ẹ̀rí sà. Ohun tó ń rà kọjá yìí àwọn kan ti jà níbi tó ti dìde kò kàn ṣàdédé dìde sí ẹ. Àwọn nǹkan mẹ́ta wà tó máa ń fa ogun sínú ayé èèyàn tó jẹ́ pé àdúrà pé Ọlọ́run bá mú kúrò nìkan ò ní yanjú sà. Májẹ̀mú, ẹ̀ṣẹ̀, àìgbọràn. Gbogbo ogun táwọn èèyàn ń jà nísìn ohun mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn àìgbọràn, májẹ̀mú, ẹ̀ṣẹ̀, ohun mẹ́tẹ̀ẹ̀ta yẹn torí ẹ̀ṣẹ̀ ló bí ègún. So bí Olúwa bá ti jà fún ọ o ò lè dájà rẹ gbè. Gbogbo ẹni tó mọ̀ọ́mọ̀ pa ayé mi àti ẹ lójú, gbogbo ẹni tó fi ìdádúró wá gba okùn, Loruko Jesu Oluwa kọjú ìjà sí. Gbogbo ẹni tó mọ̀ọ́mọ̀ pa ayé mi àti ẹ lójú, Loruko Jesu Oluwa kọjú ìjà sí. Gbogbo ẹni tó mọ̀ọ́mọ̀ pa ẹ lójú, tó mọ̀ọ́mọ̀ pa mi lójú, gbogbo ẹni tó ní ayọ̀ nínú ìdádúró èmi àti ẹ, Loruko Jesu Oluwa bínú sí wọn. Loruko Jesu Oluwa kọjú ìjà sí wọn.